àwọn Ìgbò fúnra wọn ló fẹ́ dákún ṣòro ara wọn o. àwọn Ìgbò kan wà tó jó ní wàhálà làwọn fúnra wọn ò mọ̀ wọn ara wọn. bí kinní kan bá sì bá wọn ńlẹ̀ Yorùbá tàbí níbòmíì káwọn tàgbà tọmọdé wọn lè mọ̀ páwọn aláṣejù àárín àwọn ló fohun tó dé bá wọn. ìjọba ìpínlẹ̀ Èkó ti fòfin de gbogbo àwọn tí wọ́n bá ń pera wọn lọ́ba Ìgbò tàbí zèǹdígbò níbi gbogbo ìpínlẹ̀ náà. bófin náà ti jófin òjijì tó kò sẹ́ni tó lè bújọba ìpínlẹ̀ Èkó pé wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí olójú ò lè lajú ẹ̀ sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀. nígbà tálejò bá sì ti bẹ̀rẹ̀ sí búyẹ ẹni tó gbà sílé kó nílé tètè mọ bí ó sì lé kúrò nílé òun ni. òfin tíjọba Èkó ṣe yìí ọkùnrin Ezendingbo kan ló kó báwọn tó kù pátá. ọba Ìgbò tó wà l'Ájàó estate ló yó tán tó bẹ̀rẹ̀ ìsọkúsọ. bí ò bá sì ṣe pé èèyàn rí fídíò náà ni níṣe lọ̀rọ̀ náà yóò dàbí ìsọkúsọ lásán. ọkùnrin náà tó jókòó lórí àga ọba ń sọ fáwọn èèyàn rẹ̀ pé àwọn ò lọ káwọn ọmọ Biafra àwọn tó ń gbé súnmọ̀mí ńlẹ̀ Ìgbò tí wọ́n ń fojoojúmọ́ pa àwọn èèyàn wọn àwọn ò lọ kó wọn wá kí wọ́n wá máa dáàbò bá àwọn Ìgbò nílùú Èkó àwọn ó sì máa sanwó fún wọn. ọkùnrin náà bẹ̀rẹ̀ sí fọ́n tọ́ lẹ́nu ó ní báwọn ará Èkó bá yọ̀bọ̀n sáwọn àwọn IPOB ọmọ Biafra yìí náà yóò yọ̀bọ̀n. nígbà táwọn ará Èkó náà bá sì rí i páwọn pàápàá níbọn àtàwọn ọmọ ogun tàwọn wọn ò yéé halẹ̀ máwọn. Ezendingbo yìí lásìkò ti tó láti fi àwọn Yorùbá páwọn àtàwọn Ìgbò jọ lè kó ni. ọkùnrin náà sọ pé gbogbo ohun tóun sọ yìí òun ò mutí yó bẹ́ẹ̀ lòun mọ ohun tóun sọ dáadáa òun ò sì fẹ́ kẹ́nìkan rò pé òun yọ́rọ̀ náà sọ gbangba lòun ti ń sọ òun sì fẹ́ kí wọ́n gbọ́rọ̀ náà káàkiri gbogbo ayé kí gbogbo ayé lè mọ̀ pé Ezendingbo sì lọ Àjàó estate ló ń sọ̀rọ̀. ọ̀rọ̀ náà ó yàtọ̀ sọ̀rọ̀ ẹni tó mutí yó tàbí kéèyàn sọ páàyè ìgbàkúgbà ti gba àwọn kan nú àwọn ẹ̀yà Ìgbò tó wà nílẹ̀ yìí nítorí kò lè jẹ́ gbogbo wọn náà ni ó gbàgbé ìtàn báwọn ṣe délùú onílùú tí wọ́n ó jókòó síbì kan máa fọwọ́ lalẹ̀ tí wọ́n ò ní Yorùbá gbọ́dọ̀ mọ̀ páwọn Ìgbò gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ ńlùú Èkó. ọ̀ràn ni bí Ezendingbo bá fẹ́ fẹsẹ̀ múlẹ̀ jà wọn ọmọ onílẹ̀ lọ tàbí tóun náà bá kúkú fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́mọ onílẹ̀ yóò padà síbi tó ti wá ni. kò sẹ́ni tí ó pariwo lé tàbí tí ó béèrè ohun tó ń ṣe tó bá jẹ́ l'Anambra tàbí Enugu ló ti ń fọwọ́ lalẹ̀. ṣùgbọ́n láti wá sílẹ̀ yìí jókòó sórí ilẹ̀ wa kọkùnrin náà sì máa halẹ̀ mọ́ wa pé òun káwọn ọmọ Biafra bọ̀ kí wọ́n wáá fagbára hàn wá lẹ́kọ̀ọ́ ohun aburú gbáà ni o. ó sì dára bíjọba Èkó ti tètè sọ fáwọn yẹ̀yẹ́ èèyàn náà pé bó ti wù kí mú alágbàro ogun tó ẹni tó fún lókoro lọ̀gẹ́ ẹ̀ àwọn ẹgbẹ́ Ọ̀hánìzè àtàwọn aṣáájú Ìgbò míì tí wọ́n ń sọ pé kò séwu kankan àwọn ò ráwọn mọ àwọn níṣẹ́ tí wọ́n ń jẹ́. ó yẹ kí wọ́n gbọ́rọ̀ àrìndì tó ń tẹnu Ezendingbo yìí jáde kí wọ́n sì mọ̀ pé òun ló fà á tí wọ́n ó fi poyè Ezendingbo run pátápátá ńpínlẹ̀ Èkó àtàwọn bòmíì tí wọ́n bá ti tún ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. ààyè ìgbàkúgbà táwọn ìjọba tí wọ́n ti lọ kọjá fi gba àwọn èèyàn náà ló fa gbogbo ráúráú yìí àti púpọ̀ náà àwọn ọmọ onílẹ̀ tí wọn ò lò làákàyè wọn tí wọ́n fi ń ta gbogbo ilẹ̀ táwọn bàbá wọn fi sílẹ̀ fún wọn nígbà tí bò ti ralẹ̀ tó kọ́lé táàyè gbà wọ́n tí wọ́n ń fi wọ́n ṣe kọmíṣánná lé ìjọba paríparí ẹ̀ nítoríṣiríṣi ọba tí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ kiri láàrin ara wọn. kódà gbogbo ibi táwọn ọmọ onílé ò ti lọ́ba sí làwọn Ìgbò ní sí wọn ò fún baálé àgbègbè ibẹ̀ lówó àwọn ó sì máa jọba Ìgbò lẹ́gbẹ̀ẹ́ wọn àti lórí ilẹ̀ wọn. ohun táyà ṣe kò yẹn tó fi ń ṣẹnu yọ́bọyọ̀bọ rèé tó lóun yóò kọ́ ọmọ ogun Biafra wá bá wa ńlẹ̀ wa. ìwọ̀sí àtẹ̀gbìn wo ló tún jù báyìí lọ. ìjọba ìpínlẹ̀ Èkó ṣe léyìí dáadáa o àwọn DSS náà sì ṣeun wọ́n ti gbé Ezendingbo káwọn ọmọ ogun Biafra lọ gbàǹbi tó wà wọ́n sì ti fòfin doyè Ezendingbo ẹni bá fẹ́ jọba kó gbàlú ẹ̀ lọ kò jù bẹ́ẹ̀ lọ o. ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.